Olúyọ̀lé ọmọ ajoro sùn ọmọ agbọ́ sásá ogun tí ò ní sá ọmọ agbọ́ yàyà mọ́mọ́ yà òkè búlútú bẹ́ẹ̀ bí bàṣàbà rí igbóṣú tí bàbá yín fi bológun orí ẹ̀yin lọ́mọ ọmọ adákanlùkan ọ̀tẹ̀ gbogbo ọ̀nà sómi sùrùsù Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀ náà mẹ́rù ọmọ mẹ́rù lè kokoko lójú ọ̀tá Ìbàdàn ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé olódògbò kẹ̀rí lójú ogun àgbàlá Ògúnmọ́lá o alótìtò kòkò wó sáré àgbàlá Ìbíkúnlé alójoko babẹ́lò ní lọ ẹ̀yìn lọ́mọ asúnkédé ẹni súnmọ́ òní mi òjò ọmọdọ́gbọ́n yọké ọlá mi òjò ọmọ asúnkédé ẹni súnmọ́ ẹ̀yìn kùlé ògbìn òfìgbóró tẹ̀ òfìgbàlẹ̀ tẹ̀ níbi tí ìran bàbá yín ti bá àwọn ẹ̀sà òfin aró ògbódò gbólú kẹtàn orígun mẹ́rin nìlú máa ń ní Ìbàdàn bàbá yín ló ní mẹ́rìndínlógún oyè Ìbàdàn ọmọ àbọ̀ òkè àìwá àwáyé o ká má lárùn kan lára mọ́sùmọ́tọ̀ ńlárùn Èkó wọ́n ní wọ́n pè ńlárùn Ọ̀yọ́ ìjàgboro dẹ́rì ńlárùn àwọn Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajoro sùn Ìbàdàn ìbánisọ̀rẹ́ àìmúni lọ sójú ogun omi ẹlẹ́yẹlé tó rí ńlọmọ láyé kó mu àṣejì rẹ̀ ń lomi abúmúbú Ìbàdàn lèmi ń kì lọ́wọ́ o ọlọ́jọ́ bímọ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan gbogbo ayé fẹ́ rí ọ òní ní sọjọ́ bí rẹ kóríyó pẹ́ láyé Ahmed àṣeyí sàmọ́dún o àṣàmọ́dún sẹ̀mí àgbò Olódùmarè o ní rámáyé adúmáadán arẹwà lọ́kùnrin ẹni gbogbo obìnrin rí tí yọwọ́ ọsẹ wọn ní bẹ́rẹ̀ yọ àjọpọ ẹni a sì tẹ́ wọlé wọ̀dí ẹni àbára ṣe déédéé aṣọ alẹ́wà mọ́sàgbèrè àṣeyí sàmọ́dún o ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí towó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ orógbó ló ní ogbó obì ló ní ọmọ bí kú rẹ dànù ni ajídèwé tepo ẹ̀ lírí agbóràkọ̀ onzani tìpín báyé olóko bá pẹ́ nú igbó a máa dàbí èwe ni kíre ó relé kò wọ́ o kíbi ọmọ ìyá lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ọba òdíjọ́ pọ̀ ọ́ lẹ́kún bọ́ bá ń gbọ́ kíkí o tó o sì tún gbọ́ kíkì girama màmá rẹ o girama suara àwọn ní ẹni máa lu ọlọ́gbọ̀ ẹnu o ọmọ kò yẹ ẹ̀ṣọ́ ọmọ adì ilẹ̀ dogun yábẹ́ lólu ọmọ alérí ikú ogun àrọ̀nì ọ̀wálé oníkòyí òsinmi ogun ọmọ alákòtíkúta tẹ̀mí láti ṣàlú olóòrè ẹ̀rù ọba wọn ṣe bẹ̀ mọ́ máa gbọ́rọ̀ ẹnu èmi lógún ọ̀fẹ́ girama lẹ́ni máa jẹun gbà gbogbo wọn ní kọ́ ọpẹ́ kó gbó kó tọ́ káyé rẹ̀ dára kó súnmọ́ kó nù gboyin ǹgbọ́ bá dìwò yá àmọ́dún a ní akíra wa tẹ̀mítẹ̀ jẹ owó tọmọ ta ikú bọ̀ ọ̀rọ̀. I wish you long life and prosperity ní ti yẹ Ahmed mo pé happy birthday to you.